eré ọmọ ìyá mi mùsùlùmí nu tó fi tọ́jú ara rẹ̀ nú ayé ni gbólóhùn ọlọ́run ọba. Ìwọ mùsùlùmí, èyí táwo fi ṣe níyànjú ni wípé má gbọ́ táwọn tán ní òsọ́ta o, wọ́n nínú jìn ẹlòmí àti mọ sọ̀rọ̀ ń ta mọ fákurukọkọ. Gẹ́gẹ́ bí tí mo gbọ́ nínú àáfàá mi, kí ọlọ́run bá mi ṣàlékún àlùbáríkà àwọn ìmáàmù ìlẹ̀mákọ́ ìdí là ń pe bàbá náà. Bàbá láwọn àmì prógámù kan nílùú Ọfà, àbá yìí wá ń lé fòlùkọkọ. Kò ní dá fáwọn gbá, kò ní dá fáwọn àwo, kò ní dá fáwọn àgbàlagbà, kò ní ṣe kíní. Àwọn àwọn bàbá yìí mọ̀ bẹ̀rẹ̀ ọlọ́run púpọ̀, ó mọ̀ ti ṣàdúrà púpọ̀. Àsìkò sórí wa tó àwọn wá fẹ́ ṣàlùwàlà. Àáfàá ti wá gbàgbé ni tó kó ságbárí. Sísábà yóò ṣí láwà ni pé kóhun fomi parí mọ́ṣáhọ́rá sí tá a máa ń ṣe. Wọ́n béjú gbìlérí àáfàá ni tó ti tẹ́ sí funfun. Wọ́n láwọn wá yanú lẹ̀ pé subhanallah. Àṣetábà yìí fi ń wí báyìí ni. Àṣewọ̀ ọ̀jà náà tó tẹ ń tan rẹ̀ ni. Àsọdọ̀ àwọn ológun náà lọ pamọ́ sí. Kò sí ní tí ó ṣe. Kò sí ní tó máa ṣẹlẹ̀. Ọlọ́run làwọn agbára ti. Ọlọ́run lọ́gbọ́n àti wá bú gbogbo ìlọrin. Ó dà kéèyàn búrú Èkó tó yẹ pé ọjà nìkan wọ́n ń tà ń bẹ. Ààrẹ Èkó sọ̀rọ̀ pé ó dẹ dákẹ́. Èyí tí yóò jẹ́ ẹlẹ́ẹ̀kejì nínú oore tá ń bá bọ̀, mùsùlùmí má fira ààrẹ lẹ̀. Àwọn gbólóhùn kan ń bẹ tó jẹ́ pé tọ́ta bá ń gbọ́ kò ní lè súnmọ́. Yaani àwọn assassins, àwọn abatẹnijẹ, ó lọ́nà tá máa ń gbà wọlé. Àmọ́ ìwọ náà má fi ààrẹ lẹ̀. Ṣáàdì Ọlọ́run ọba, tawakkal ala rahman in kunta aqilan. Ṣé ti ń sè yẹn? Ọlọ́run ọba lèèyàn gbára lé. Àwa kì í ṣẹ̀dá tí máa ń tàyàn. Bí ọba lọ́nà tó fi gbára lọ́lọ́run lọ́nà tó jẹ́ halal, lèé tún gbára lé ń bẹ́ o. Ẹnu bá ti kéré mọ iṣẹ́ aláàárí nǹkan. Ẹlòmí a máa fọ́ǹtà ọ̀tọ̀ ni tí ó máa gbá àwọn èèyàn. Ẹ bá wá dínú lẹ́yìn àná àbá ti gbọdọ̀ wínú. Èyí ṣe wọ àáfàá náà tí wọn ò bẹ̀rù Ọlọ́run. Ọ̀rọ̀ ojú ọ̀nà ńlẹ̀ ọ̀sọ̀ fáwọn èèyàn ń tàn pé wàláhì Kùránì yìí mú gbójúlé lẹ́yìn Kùránì kò sí nǹkan kan ó sì ní tán ṣe. Jẹ̀mọ́ tá a bá ti dúpẹ́ fọlọ́run tán tá a ti yan Nábì wa Muhammadu tán, ọ̀rọ̀ bá bù sí o. Èyí tó fẹ́ jẹ́ kọ ẹlẹ́ẹ̀kẹta nínú ọ̀rọ̀ nígbà tó ju ore ti mọ́ wa yìí, òun ni wípé ẹ dákun nítorí Ọlọ́run. Ẹ já wo èèyàn bá ṣe àti bọ̀tán ayé la wa yìí. Ẹ já sọ ọ̀rọ̀ sọ, ẹ já sọ ìrìn. Oríṣiríṣi nǹkan ló ti ṣẹlẹ̀ nínú ayé. Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ó níjọ́ Jímà, káka Suratul Kaf. Ìmọ́lẹ̀ ló máa jẹ́ fún ẹ láti jọ Jímà yẹn sí jọ́ mẹ́ẹ̀. Á gáàdì ẹ kúrò lọ́wọ́ tí ń jọ̀tà. Ìwọ́ ọjà aya, ọ̀sìn ní òsọ́ta. Tọ̀sẹ́ kéwu ti ilé yín wálé ìtọ́ wí òun kò sí tí ẹnì kan ò lè ṣàṣìyàn. Ànábì sọ ìwúlò kò sí ìfún wa. Kọ́lá Ànábì ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìmọ̀ ń ṣe láìláha ìlọ́lọ́. Wàhdáhù la ṣàríkà lá. Láhù mọ́lọ́kù wà láhù hàmù. Yóò wá yìí mi tó wà láàkó lè ṣe ìkọ̀dọ̀. Min azkaru nabawi ni ó wà. Kọ́ bó bá ti wá máa kankan yìí láti bá yẹn kọ́. Ẹ̀yin tẹ́ fi wèé kéwu yẹn. Sítádẹ́ẹ̀lì léwo àdúrà wo nìṣọ́ tí Muhammad máa ń ṣe. Bí ò bá wá sí àṣàsí, bóòlù ànábì sọ pé eléyìí ní sọ. Èyí tá ànábì máa fi ń sọ pé ọlọ́run dákun yọ mí kò kàmá yùnà kọ sáwùbọ̀ abẹ́yà domina danas. Tí bá ti ń tọrọ àfíríjì ọlọ́lọ́lọ́ ọba ni máa ń sọ bá. Àmọ́ wà mí ń fìtì láti máhìá wà lè máa nǹkan bẹ tí mo fẹ́ rántí àwọn ká tó parí tọ́ ọlọ́run ràn mí létí. Tọ́yì ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí máa fi ń tọrọ lọ́dọ̀ ọlọ́run pé ọlọ́run dákun mọ́ṣáà ìṣọ́ mi lọ́wọ́ ta. Kí ni túmọ̀ bísmìlá ìlẹ́dì alhamdulilayi alákọ̀ọ́lá alhamdulilayi rabbil alamin. Bísmìlá ìlẹ́dì láàyè dúró máa ìsmíìn ṣéyọ̀n fìlàdì wà láti sàmẹ́ ìwà òwà sẹ́mi ọ̀là àlẹ́. Àdúrà dàrẹ́tì látọ̀dọ̀ ànábì wa Muhammad ni. Tánábì ò lè yé mọ́ inú tánábì wa Muhammad dún ní mọ́ni. Olúwa mi, mo gbára lé ọ, mo sì gbà yí pé kò sí nǹkan kan tó lè ṣe mí láyé dúró máa ìsinmi ṣe. Pẹ̀lú ọkọ ọ̀rẹ́ tí mi ti pè yẹn pé bísmìláhì níbẹ̀rẹ̀ yẹn, ẹ dákun gbogbo àwọn onílàáká yìí ní ká tẹ̀lé wa.
ani kawon togi ani kawon je ya tele wa abogbo awa muslimi ta final quran o ni wi pe bismillah ilazi oluwa mimi mi bere se ti enze bismillah ilazi la yadurru ma'a la ula wala quwata quran do ide lo ge alaba wa do pe to ba gbagbo ye oluwa mi láyẹ̀ dòrò gba tí mi ti gbá alẹ́ ń bẹ̀ yẹn mo ti gbà yí pé láyẹ̀ dòrò máa ìsinmi ìṣe hàn kò sí nǹkan kan aburú tó lè ṣe mí fìlẹ̀ àrídì léyìí tán máa ń sà láti inú afẹ́fẹ́ lómi ò kàn máa lọ́nà kọ́kàn bá a ni yóò sì kú àwọn èèyàn nídi pé nǹkan bá òun ló máa tó bàtọ́ pé pásá kìhámà fìlẹ̀ àrídì wà láàfin sàmá yìí tilẹ̀ ń bẹ aburú ilẹ̀ ń bẹ aburú òru ń bẹ anabiya ni bismika allahumma amutu wa ahya qabla ki muhammadu wa tusu bismika iyon to kenu adura tan nabi ma se ka to fun gbogbo wa ni ismo yen ni oruko olowa yen ni sunna yen ni gbolohun daada yen bismika to ba di pe sun o je wa ri ko ri se yoka tori wona lo n pe afa gbogbo wa lo n ro mi mo ti gbe won jo mi gile oju orun ni ka ko ri si yu meje o to sun saluwa lasun ko ri kulu wallahu ka baba loro to je ti sunna fi rara baba ni han tu ni ka ma bo ha gbogbo yin o sha ara yin ma je tan yin ma je ko ba yin ta buru ba de won pada yin e lo don afa ton mo npa e lo don afa ton mo we pala dura la wa e lo don afa yin o le ti ki yin to aso de tun le pada wa ju pe ko lo don awon afa te ibo ni o da ni re afa yani bismika allahumma ahmutu wa ahya gbolohun bi mẹta náà ni máa kọ kalẹ̀ a kì í kàn délé kọ ti wá lọkọ ti jẹjẹ kújẹ kọkàn abẹ́rẹ́ bẹ́ẹ̀ni ká àwọn màá tún jí láàárọ̀ ọlọ́run ní ojú ọtọ̀ bá jí máa ń kọ àmọ́ bismika pẹ̀lú orúkọ rẹ amutu mo fi fẹ́ kú yìí mo fi fẹ́ sùn yìí amut nínú gbolohun lábá àfẹ́ká west àsìkò nítorí àwọn tá à ń wò wá nílẹ̀ wà á hẹ̀yà ìwọ náà lọ́tún padà dìde kí ni ìdí tí muhammadu wa fi ń fowókọ ọlọ́run ọba síwájú bismika ti bi láyẹ̀ dòrò máa yẹ ti tú yẹn náà bismilahi ọgbọ́ à ń tú fún ọ torí ìwọ̀jáyà náà ń wo à ń tú fún látàbí làákà ìrẹ́ ṣe mọ kó ba lè yí àti gbogbo àwọn mùsùlùmí tí wọ́n fẹ́ràn alukurani tí wọ́n ń wò bismika yẹn bismillah ilazi la yadurru ma an tu in special way but it's about one lecture tan ko am bismillah ilazi pelu oko re mo ti fi bere yen oko to ja si pe bismillah ilazi la yadurru ma a ko ni saburu kankan pelu mi ma ismo pelu oko re mo ti gbara le yen shake on ismo muhammadu wa ni sallallahu alaihi wasallam la gbogbo ẹni tí ó ń kálukú lọ ànábì musa ní bisimi máàjí tó dé ìsinrin iná lọ hansan ìbò tí lọ iná lọ aláì fi rámọ náà ṣe tẹ́lẹ̀ tí bá ń jẹ́ suleiman náà ni ináhu mi suleiman wa ináhu bisimilah irahmani rahim gbogbo ẹni bá jẹ́ suleiman náà kó máa dúpẹ́ lọ́dọ̀ lọ ọlọ́run fáwà kọ́mpìlìtì bọ́tọ̀ bá jẹ́ bẹ̀rẹ̀ àyẹ̀ bá dúpẹ́ o yaani kí la fẹ́ lò ní wípé bisimilah ilazi láyé lọ́dọ̀ máa ṣe ṣe ìwọ tí ọjẹ́ jáhìlì tó ọmọ kankan kí ni ìtumọ̀ bismillah yìí sí tàbí ìfẹ́ àti ṣe bá nàbì ní alayé lọ́rùn àbí tọ́lọ́n torí ẹ̀dá gbogbo ayé ẹ tún wá ń bẹ ọlọ́run ọba rẹ̀ pé ọlọ́run mo ti gbára lé ẹ pẹ̀lú orúkọ ẹ̀ mi ti mọ̀ pé tí má ti gbára lé owó olúwa mi kò ní sáàbù tí ó ṣe mí ní sánmà ní àní nílẹ̀ jẹ́mọ́ àṣàṣì ń bẹ̀ wọ̀ àwọn aláṣàṣì ń bẹ̀ àwọn abatanijẹ́ ń bẹ̀ á bẹ ọlọ́run ọba ọlọ́run ní jẹ́rìí mi àti ẹ̀mú o oríire wa ìgbà tí ó bá tẹ̀ wá lọ́wọ́ sí a ní máa bíráùsì ń gbà wọn ni tọ́rọ wa di pé a náà ń pè lẹ́ẹ̀kan òun chaati lọ́wọ́ ni ó gbọ́ ẹni tí ó bá ṣe wá láàánú ọlọ́run ní gbé jìnnà sí wa afọlá quran bẹ ọlọ́run ẹni èyí tí a wí láàárọ̀ yìí kó mọ jẹ́ money tonic ká ṣàfọ̀ mọ́ ọlọ́run ọba ká mú un lò ẹni tọ́lọ́run ọba bá ń fẹ́ ẹni tí bá ń fi ránná ọlọ́run ọba ó fẹ́ bọ́ọ̀ bá ti ń pe ọlọ́run ayé àwọn náà ń bẹ ọlọ́run mọ̀ fẹ́ràn rẹ̀ tó ti yọ́n sí báyìí nísìnyí tí wọ́n náà bá ti ń ṣe kínní ọlọ́run mọ̀ fẹ́ràn yóò mọ̀ sọ ọlọ́wọ́ ta yóò wá dáàbò bò ẹ́ gbogbo àwọn àfáà ni ọlọ́run ti máa yà tí mò ń tú yẹn àfẹ́ ká wéṣẹ̀ àsìkò ni dákun ká pàápàá wọn ṣe ní ṣe ní ń bẹ̀.
àwọn aláboro ń bẹ. Afasokò yìí bí olúwa wa ọlọ́run má jẹ́ ayérí wa gbèsè o. Gbé wa lékè àwọn ọ̀tá wa. Ètè ń dá kò dá mọ́. Má jọ kágun ọ̀rọ̀ àlámọ̀rí ilé ayé mi àti ẹ̀. Ogun owó wa mo wá kó sínú ayé yìí. Bí Nàìjíríà ò ṣe wá dáa tá a lọ jẹjẹ. Èwo tó wá ní tó ń ta mí lábẹ́ bàtánu léyìn. Kò ní kágun sí ọ. Kò ní kágun sí mi náà. Wà sọ́dọ̀ lọ́wọ́ alá Muhammad wà àlá àhàlíyí wà ọ̀ṣọ́ àbíyí wà sọ́lẹ̀.